Fún àwa tá à ń béèrè àwọn àǹfààní tí ń bẹ nínú fellatio, which is fífi ẹnu sí nǹkan ọkùnrin, fífi ẹnu sí okó fún obìnrin. Studies jẹ́ kó yé wa pé fellatio máa ń ṣe kíni, ó máa ń jẹ́ kí ó máa ń fún obìnrin ní facial smooth, ó máa ń remove wrinkle, pé ó dàbí exercise fún ojú, fún face, pé ó máa ń remove wrinkle due to the contraction of the facial wall. Then fellatio tún máa ń jẹ́ kí obìnrin kí ó ní itọ́ tó pọ̀ lẹ́nu, and as a result of pé itọ́ máa pọ̀ lẹ́nu ẹ̀ yẹn, wọ́n ló máa ń mú kí ó ní good teeth, pé ó máa ń kò kí ń jẹ́ kẹ́nu ń rùn, pé because the more you have saliva in your mouth, the more you wipe off dirt in your mouth. Then fellatio wọ́n ló tún máa ń jẹ́ kí obìnrin sùn, pé because nínú àtọ̀ melatonin wà ńbẹ̀, which is hormone tó máa ń relax, tó máa ń mú kí obìnrin sùn. Then wọ́n tún sọ pé fellatio ó máa ń bring about bonding, ó máa ń jẹ́ kí bonding wà láàrin obìnrin àti ọkùnrin, pé ó máa ń bond. Then ó tún máa ń jẹ́ kí obìnrin kó relax, ṣóyé wa, so ó máa ń smooth ojú, ó máa ń fa ó máa ń smooth ojú, ó máa ń mú kí ẹnu mọ́, kẹ́nu clean because of itọ́. Then ó tún máa ń jẹ́ kí obìnrin sùn, ó tún máa ń múfẹ̀ẹ́ wá. So those are the things tí a kà nípa ẹ̀.